Elédùmarè ti ṣe ohun ọ̀tun gbogbo ọmọ Yorùbá ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá ọdẹ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá nation ló lè ṣe. Lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá a kú oríire. Ìròyìn ayọ̀ rèé o. Bẹ́ẹ̀ ni lẹ́yìn tí olóyè Sunday Igboho wọ ìlú Nàìjíríà, bẹ́ẹ̀ ni tí bàbá wọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo náà la rántí wípé olóyè Sunday Igboho wọ́n lọ kí àwọn ọba, in fact wọ́n lọ kí àwọn lọ́balọ́ba. Lára àwọn ọba tí olóyè Sunday Igboho kí òun ni Oba Olugbon, Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, lẹ́yìn tí olóyè Sunday Igboho wọ Nàìjíríà tí bàbá wọlé tán, oríṣiríṣi ni ó ṣẹlẹ̀ nígbà náà lákòókò náà. Dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ya wọ́n lé ẹnu wípé olóyè Sunday Igboho bàbá máa wọlé. Bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho jẹ́ kí àwọn ìjọba Nàìjíríà kí wọ́n mọ̀ wípé àwọn ò kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ ni pé àwọn ò kì í ṣe ọ̀daràn, pé kí ìjọba tètè ṣe kí wọ́n yọ orúkọ wọn kúrò ní ibi tán ṣe kọ orúkọ wọn mọ́ orúkọ àwọn tí wọ́n ń wá ní ìlú, nítorí pé àwọn ò kì í ṣe ọ̀daràn. Kí ni wọ́n wá àwọn fún? Pé kí ìjọba ṣe kí wọ́n yọ orúkọ wọn kúrò. Lẹ́yìn náà olóyè Sunday Igboho wọ́n lọ kí Oba Olugbon, àwòrán náà lẹ́ ń wò yìí. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ náà ní ọ̀dọ̀ ọba yìí. Olóyè Sunday Igboho wọ́n fi ẹ̀hónú hàn wọ́n wípé kí ló dé, ẹ̀ṣẹ̀ wo ni àwọn ṣẹ̀. Ó ní kankan tí olóyè Sunday Igboho gan tó wá sọ tó jẹ́ wípé ó dùn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó dẹ̀ ká àwọn èèyàn lára, níbi tí olóyè Sunday Igboho ti wípé àwọn kọ́ oríṣiríṣi, àwọn kọ́ ilé púpọ̀ sí ìlú Ìbàdàn, ṣùgbọ́n àwọn ò tó ẹni tó jẹ́ pé àwọn lè lọ sunbẹ̀ mọ́jú, pé ikú ni wọ́n fi ń wá àwọn kiri, pé kí ló dé, kí ni àwọn ṣe, àwọn ò ṣe anybody. Bẹ́ẹ̀ ni eléyìí tó jẹ́ wípé gbogbo ọmọ ìlú gbogbo wa náà la mọ̀ wípé olóyè Sunday Igboho wọn ò ṣe ẹ̀ṣẹ̀ kankan pàtó tí wọ́n fi ikú lé wọn kiri. Gbogbo wa náà la mọ̀ pé ìjà ilẹ̀ Yorùbá, kí ọmọ Yorùbá lè ní, kí wọ́n lè gba òmìnira, òun ni olóyè Sunday Igboho jáde tán fún. Bí àwọn Fúlàní ṣe ń pa wá tó pọ̀ jù tí a dẹ̀ fẹ́, nítorí pé ní ilẹ̀ Yorùbá ẹ̀mí àwọn ọmọ ìlú, ẹ̀mí ọmọ Yorùbá ó jẹ́ àwọn ọmọ Yorùbá lógún lóní gidigidi. Ìdí rèé tí olóyè Sunday Igboho fi jáde tán, tí gbogbo adé mọ̀ wípé ìjáde tí olóyè Sunday Igboho jáde o, bàbá ò gbé bọ́ dání, bàbá ò má dá dání, bàbá ò ní pé káwọn ọmọọṣẹ́ kí wọ́n máa pààyàn. Ọ̀rọ̀ ẹnu ni o, tàdé fẹ́ fi bẹ̀ wọ́n wípé ẹ jẹ́ kí a padà, kí olúkálùkù máa lọ ń lọ ẹ̀. Níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé àwọn Fúlàní ò jẹ́ ká gbádùn, ṣó wá pọ̀ jù ni, kó pọ̀ jù. Eléyìí ni ó fi wá mú àwọn ìjọba tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní fi ikú lé olóyè Sunday Igboho kiri. Lára ilé náà ni olóyè Sunday Igboho sọ jáde o, wípé kí ìjọba Nàìjíríà pé kí wọ́n dáríjì àwọn tó bá jẹ́ wípé nǹkan táwọn ṣe ló bà wọ́n nínú jẹ́ o, kán dáríjì àwọn, kán yọ orúkọ àwọn kúrò nínú orúkọ àwọn èèyàn tí wọ́n ń wá nílùú o. Nítorí pé àwọn tó bá ń wá nílùú bẹ́yẹn, àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n pààyàn, tí wọ́n ṣe oríṣiríṣi, olóyè Sunday Igboho ṣe kankan nínú àwọn arábìnrin kí ló wá dé. Gbogbo eléyìí ni ọmọ Yorùbá náà gbogbo náà láti mọ̀. Lọ́wọ́ yìí olóyè Sunday Igboho, bí olóyè Sunday Igboho ṣe ṣàlàyé, tí wọ́n ṣàlàyé oríṣiríṣi fún ọba ti Olúgbọ́n, bàbá Olúgbọ́n ó ká Oba Olugbon lára wípé ó máa ṣe o. Gbogbo ilé náà ni gbogbo àwọn lọ́balọ́ba mọ̀. Eléyìí ni ọba ṣe wá jáde pé ẹ má wọ́rì, pé kí olóyè Sunday Igboho má wọ́rì o, pé àwọn máa make sure wípé àwọn máa bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí bí olóyè Sunday Igboho máa fi gba ìtúsílẹ̀ òmìnira wọn lóní finally, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, final freedom. Lọ́wọ́ yìí o, bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Oba Olugbon wọ́n ti jẹ́wọ́ ọmọ ọkọ o. Bàbá ti lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní
Aso Rock bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá wíbẹ̀ ọba yìí ọba wíbẹ̀ ọba ṣe bẹ́ẹ̀ ni o òun ni ọ̀rọ̀ Ọba Olúgbọ́n gbogbo ọmọ Yorùbá ti kan sára sí Ọba Olúgbọ́n lórí ìgbìyànjú wọn lórí bí wọ́n ṣe lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu àbí nítorí pé ọmọ ẹni ó máa jẹ́ àbí ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì gẹ́gẹ́ bí òwe ilẹ̀ Yorùbá lọ́wọ́ yìí Ọba Olúgbọ́n ti dé Aso Rock wọ́n dẹ̀ ti jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ bó ṣe ń lọ gbogbo ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀ sí ní kan sára sí Ọba Olúgbọ́n lórí bí wọ́n ṣe jáde tí wọ́n lọ sí Aso Rock gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹ́ kí olóyè Sunday Igboho mọ̀ wípé àwọn yóò lọ rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ yìí ọmọ Yorùbá àní ká máa jó ká máa yọ̀ nítorí wípé Elédùmarè ti ṣe tán àti ṣe ohun ọ̀tun àwọn kan tẹ̀ jẹ́ kí n mọ̀ wípé Elédùmarè ti ṣe ohun ọ̀tun ni o lọ́wọ́lọ́wọ́ ibi gbogbo ẹ ṣe ń lọ ọmọ Yorùbá ẹ̀wọ̀n tí ó jẹ́ wípé wọ́n ní pé náà láì pé máa tanra yín ó ti wá dójú ọba yo òun náà ni gbogbo wọn ti wá ń rì gbogbo àwọn tán ní pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń tanra yín tẹ̀ ń pariwo Yorùbá nation eléyìí ti fi hàn wípé Elédùmarè ó bá wa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni ó ti fi hàn wípé Yorùbá nation tí gbogbo wa ń pariwo kò ń ṣe lásán àwa náà ti sọ tẹ́lẹ̀ náà fún àwọn tó jẹ́ pé wọ́n yìí ń pariwo náà láì ìdí táwa fi ń pariwo no going back lójoojúmọ́ ṣé kò yẹ kí ẹ̀yin náà ti mọ̀ wípé ó nídìí nítorí pé àwa mọ̀ ibi tí àwa ń lọ Elédùmarè máa túbọ̀ máa jà fún ìran Yorùbá Elédùmarè tó fún olóyè Sunday Igboho jáde bẹ́ẹ̀ ni tó ní pé ọmọ mi ò wá jáde lọ wà lọ máa jà fún ìran Yorùbá Elédùmarè náà bàbá ò ṣe mistake ìdí rẹ̀ gbogbo àwọn tí wọ́n ń wá ọ̀nà àti pa olóyè Sunday Igboho àwọn gan ń yà wọ́n lẹ́nu wípé ọ̀nkútèbù ní bọ̀bọ̀ yìí ó kùtì ni nítorí wípé Ọlọ́run ọba òun ló rán olóyè Sunday Igboho níṣẹ́ kò ń ṣe ènìyàn gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tí ó bá jẹ́ pé ẹ̀yin náà mọ bó ṣe ń lọ ni ká pé mọ̀ wípé ẹni tí Ọlọ́run rán rèé ó yẹ kí gbogbo yín gan mọ̀ ó dá mi lójú wípé gbogbo yín ti tètè máa tọwọ́ ọmọ yín bọ aṣọ báyìí bá ṣe ń sọ̀rọ̀ nítorí pé kò sí nǹkan kan tí ẹ lè fẹ́ dánwò lára olóyè Sunday Igboho tó jẹ́ pé Elédùmarè ò ní jáde tán fún gbogbo yín lọ́wọ́ yìí ọmọ Yorùbá a ní ká máa jó ká máa yọ̀ nítorí pé Elédùmarè ti ṣetán àti ran gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ yìí gbogbo ọmọ Yorùbá ti kan sára sí Ọba Olúgbọ́n fún ìgbésẹ̀ tí wọ́n gbé lórí bí olóyè Sunday Igboho yóò ṣe gba òmìnira tó dájú bẹ́ẹ̀ ni o àní ká máa jó ká máa yọ̀ Yorùbá nation òun ni ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá nation ló lè ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa a ní rí jù báyìí lọ lórí eléyìí a ó máa bẹ ọbẹ̀ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámà bọ̀ òun là ní dé bá kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá ó dàbọ̀.